Ọ̀tàlẹ̀ ni ó ní rí. Ẹ pẹ̀lẹ́. Mo ti máa sọ fún ọ farabalẹ̀. Àgbàdo farabalẹ̀, á farabalẹ̀, farabalẹ̀. Ẹ pẹ̀lẹ́. Àwọn ọmọ dáadáa. Àwọn ọmọ tí wọ́n sọ pé wọ́n lè rí mi rè. Orí ọ̀fẹ́ kọ́fà àwọn. Ọ̀dà wọn mọ̀ ni. Ọlọ́run ọba o. Ọlọ́run jẹ́ ọ̀dà àyàn mọ̀. Kí ọba gbọ́, ọ ti sẹ̀ o. Ó kárí ọmọ mi. Ayé ni a lóyọ̀. Àwọn kí ọmọ mi jẹ́ orí ọ̀fẹ́ gan rí. Bẹ́ẹ̀ ni àwa lélẹ̀. Ìjọ mi orí ọ̀fẹ́ ni. Àwọn kí ọmọ mi jẹ́ orí ọ̀fẹ́ gangan rí. Orí ọ̀fẹ́ ọ̀ríjínà. Kí ọ jẹ́ kí mi kà á. Àwọn ìyẹn kọ́ múra dáadáa kí mo rí gbà lọ́rin hàn. Ẹ ọmọ dáadáa. Ẹ sórí ire. Ẹrù tó pọ̀ tí o lè tó. Kò lè tán bẹ́ẹ̀. Jésù àgbàdúrà rẹ̀. Àdúrà yín ti gbàdúrà tẹ́lẹ̀. Àdúrà wa gbà sí. Ojú ò ní tì ní. Ibi tí ẹ ti ń mówó. Àgbà náà ò ní wọ bẹ̀. Mo kẹ́ bẹ́ẹ̀ ṣe wáyìí. Mo jẹ́rìí rin. Ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀ bẹ́ẹ̀. Mo ti 100 case ẹ̀ fọ́ 200 case fún wọn. Do what? 200k. Rosie! 200k! O tún kéré. Fún ètò ẹ̀ṣẹ̀ fún àdúrà yín lórí wa. Nígbà tí ìṣọ́lọ́ náà tí kò ṣọ́lá yín. Já! Jésù Kristi, Ọlọ́run àánú, súlẹ̀ fáwọn ọmọ rẹ̀. Ràn wọ́n lọ́wọ́, bìtá wọn jà, pèsè owó fún wọn. Ẹ ò ní dáwọ́ náà, ẹ ò ní tẹ̀rẹ̀ ká, ẹ ò ní tọrọ jẹ. Oníkùkù abayé, àsọ́lì, olùkọ́ yẹn bá yé. Ẹ ó sọ ire. Jésù. Báńkì lẹ́lò yẹn náà. Ó sì 23. Kí fọkàn mi balẹ̀ 23. Ẹ̀yin náà lè lówó ẹni bọ̀ ní báyìí. Bẹ́ẹ̀ 250 for once and for all. Kò sí wàhálà bẹ́ẹ̀ mọ̀ mo ṣe bá ká ṣe. Ẹ tún ti fi kún. Àbí ká ṣe 300k ni. Rosie. Sá. Mi sùn ni. Ọlọ́run ilẹ̀ yìí ti gbẹ̀jà méjà. Bàbá ẹ wò ó ṣe. Ẹja wo ní ọ́fíìsì. Kristi. Bàbá yìí, wọ́n náà àti bàbá sàṣọ lábí sọ̀kọ̀ kí ni má bàa jẹ́yàn lójú wọn torí ní ìmọ̀ ọbẹ̀ ṣe jọ ń ṣe láàrin ara yìí kò sí wàhálà bá mi mú ẹ̀dọ̀ bá gba mástà ẹ̀dẹ̀ lọ yanjú ọ̀rẹ́ mi ìfẹ́ wà láwọ̀ orúkọ Jésù àyè máa fi ṣe àdára fún Jésù ẹ ṣé o Ọlọ́run orí ọ̀fẹ́ o. Ọlọ́run orí ọ̀fẹ́ o. Ọmọ ìdí bẹ̀rẹ̀. Olùṣọ́. Ọmọ ìdí bẹ̀rẹ̀ olùṣọ́. Bàbá má bọ̀ ẹ́. Rọ́ọ̀sì. Mọ́tòbọ̀tẹ̀ fún mi. Tọ́lẹ̀ bọ́ọ̀lù àgbà mi. Oṣù mélòó lọ ti wá sọ́ọ̀sì gbẹ̀yìn. Ajẹ́jẹ́ gbọ́wọ́ náà. Níṣòro oṣù mélòó lọ ti wá sọ́ọ̀sì gbẹ̀yìn. Ṣé orí ọ̀fẹ́ ni mo fẹ́ jẹ? Ọmọjọ́ ẹ fi yẹn lẹ̀. Má dìye ni mú. Ẹ fọ ọmọ jẹ kó ọmọ jẹ tútù. Ẹ wọ sọ́ọ̀sì láti di oṣù mẹ́jọ. Ọmọ ìfàyín lù. Ọ̀yọ́ ló ti ṣe bí kẹ́ hospital fashion. Ṣé orí ọ̀fẹ́ hospital lè lẹ́yìn ni? Orí ọ̀fẹ́ sọ́ọ̀sì ni? Ẹ sọ̀rọ̀ sí hospital. Ẹ sọ̀rọ̀ sí hospital. Máa gbé lọ sí hospital. Ọmọ ìbá ti tutù. Yé tutù. Hospital máa gbé lọ sí hospital. Ọmọ ìbá ti tutù. Ọmọ ìbá tutù. Dẹ̀. Ọmọ ìbá tutù délé alágbà. Máa gbé lọ sí hospital. Ọmọ ìbá tutù délé. Yé tutù. Mẹ́gbà wèrè mẹ́sìn. Ìyí Rosemary. Mẹ́gbà wèrè. Ìpàdé tí a lè mọ̀ fi.